olórí ẹbí ilé ọba Fùsẹ́ngbùwà Ọ̀túnba Adédòkun Ajídàgbà ti tako ọ̀rọ̀ tí wọ́n gbé káàkiri wípé wọ́n ti yan olórí ẹbí tuntun fún ilé ọba Fùsẹ́ngbùwà. Ọ̀túnba Ajídàgbà sọ èyí nígbà ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tó wáyé ní ilé rẹ̀ tó wà lójú ọ̀nà Aláyípé lẹ́gbẹ̀ẹ́ ojú òpópónà márosẹ̀ Mọ́lípà nílùú Ìjẹ̀bú-Òde, níbi tí ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n sì jẹ́ olórí ẹbí tòótọ́ àti gẹ́gẹ́ bí àṣà àti ìlànà ìdílé ọba ṣe jẹ́. Akọ̀yìn wa Gbémilékè Ọ̀dẹ́bọ̀ bá wọn pèsè síbi ètò náà, ó sì jábọ̀ ìròyìn wípé àwọn olórí ẹbí tó ju 5 lọ lára àwọn ẹ̀ka inú ilé ọba Fùsẹ́ngbùwà pẹ̀lú olórí ẹbí ilé ọba Aníkìláyà wà pẹ̀lú wọn nígbà ìpàdé náà. Ẹgbẹ́ àtúpalẹ̀ rí náà síwájú sí i. Ìdílé ọba Fùsẹ́ngbùwà tí Ọ̀túnba Adédòkun Ajídàgbà ń darí sọ wípé ìpéjọ àwọn oníròyìn náà ṣe pàtàkì láti ṣàlàyé fáwùjọ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ pé àjọ kan tí Ọ̀túnba Abdulateef Owóyẹmí ń darí jẹ́rìí pé òun ni olórí ẹbí ìdílé ọba Fùsẹ́ngbùwà. Olórí ẹbí ìdílé ọba náà pẹ̀lú àwọn ẹbí tún sọ wípé kò sí ẹnìkan nínú àwọn tó ń jẹ́rìí sípò náà tó ní orírun ní ìdílé ọba náà. Nígbà tó pe àjọ náà ní àjèjì sí ẹbí, Ọ̀túnba Adédòkun ṣèlérí láti fọwọ́ òfin mú ọ̀rọ̀ náà. Ó kéde pé òun lójúlówó olórí ẹbí ìdílé ọba Fùsẹ́ngbùwà tí àwọn ọmọ ẹbí ti ẹ̀ka mẹ́jọ̀ọ̀jọ tó wà ní ìdílé náà yàn. Alhaji Toyib Mabadejẹ́, ẹni tí ó jẹ́ olórí ẹbí ìdílé ọba Aníkìláyà tó sì tún jẹ́ alága fún ìdílé ọba mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní ilẹ̀ Ìjẹ̀bú sọ wípé ẹnikẹ́ni tí ò bá lè tọ́ka sí orírun rẹ̀ nínú ìdílé náà kò pẹ̀lú ẹbí náà. Ó tún wá ṣàfikún pé Ọ̀túnba Adédòkun Ajídàgbà ni olórí ẹbí kan ṣoṣo tí wọ́n mọ̀. Láti gbàtà dẹ̀ ti ń bá ìpàdé yìí bọ̀, àṣepọ̀ wa orígun ilé mẹ́rẹ̀ẹ̀rin láti Fùsẹ́ngbùwà ti wà pẹ̀lú wa bá wọn lẹ́nu ẹni. Tí anybody bá sọ pé òun yọjú, òun jẹ́ ọmọ Fùsẹ́ngbùwà tí ìran wọn kan tàbí bàbá wọn kan tí ò ti ń bá wa ṣe bọ̀ láti ilẹ̀ wa, a ò mọ̀ wọn o. Àwọn tá a mọ̀ ní Fùsẹ́ngbùwà ẹ̀ńtàdẹ̀mọ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí wọn òun ní Adédòkun Ajídàgbà. Olórí ẹbí ìdílé ọba Fùsẹ́ngbùwà tún wá fi dá àwọn ará ilẹ̀ Ìjẹ̀bú lójú pé wọn kò nílò láti bẹ̀rù nípa ṣíṣàfihàn ọmọ oyè tó pegedé jùlọ láti jẹ́ Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú. Láti ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló jábọ̀ ìròyìn.